Hello house. Hello house, Ekason. I'm not going to be long, probably about 15 minutes or so, because I have terrible, I don't know what's going around. This like a cough and flu is going around, and it has finally reached my hand. It's terrible. Like the cough changes your voice and all of that. It's like dry cough. I've never seen anything like that before. Paracetamol gon ṣiṣẹ́ fún, but amoxicillin wà lẹ́ anyway, I think low yẹn. So my voice might not sound the same today because I have the flu and the cough. Kindly help me to share this video. Mommy Lola Odulami. Good evening, ma. Good evening, mommy. I honestly wasn't going to get involved in this. But because this has happened to me before, I am in the best position to speak about it. And I'm going to speak about it on the ground to give this particular lady courage. Okay, I'll speak about it on the ground to give her courage. Everybody knows her very, very well. If you live in London, you will know her. I know her. She's a lovely lady, very beautiful, very calm, always going about her business. I don't care who is dating who. I know he's not dating who. I don't know. Who is dating who. That one is none of my business. But I'm going to speak on the ground of women supporting women. But before I start, you see, when something like this happens, because we have some people on social media that have constituted nuisance. Do you mean because of amoxicillin? They say you can breastfeed even with that. I'm not even breastfeeding anyway. She said, Madam, I'm not breastfeeding because he doesn't want breast milk. So some women will come out on social media. Why? Because they have issues with other women on our cyberspace, and they have obviously spoken in sort of like a manner that a normal woman should not have spoken before. So anytime issue like that happens, they will come out to justify the nonsense that they did previously. Why? Because they know that they have obviously criticized somebody about it before. Okay, so this video is going viral on WhatsApp and all over the place, whatever, and it's a video of this lady. And the story is that that someone she's dating allegedly, I'm not too sure if it's true, allegedly the wife of that person is the one that shared the video of this particular woman, or a friend. I'm not sure if that is true. Now, when an issue like that happens, okay, you are a woman, for God's sake. All right. Even if you catch your husband cheating with another woman, and maybe say by mistake, all right, or for whatever reason, you now came across a video, let's say for example, on your husband's phone, that happens to be another woman's private video, you have no right to share it out to a third party. I'm not going to say that it is okay, all right, for any woman to do stuff like that, all right. It has happened to me before.
I'm not going to say it's okay for any woman to send video of themselves out. But it does happen. Ẹ jẹ́ ká máa kó shit dànù. It does happen. Sometimes, it depends on the kind of relationship that you have with the person in question. I'm talking about the guy. You guys will be so deep into each other, okay? You'll be so much in love that it could be that maybe, for example, you're missing each other. People do stupid things when they are blinded by what you call love, okay? So maybe, yes, for example, it could be that, they were just messing around. It does not necessarily mean that she doesn't even have the man's own as well. It might be something that they've been doing for a while. Now, when I don't know how this got out, maybe I don't know how it got out. Maybe a wife saw it on the husband's phone, or husband left the phone and the wife saw it, whatever. However, that video got out, okay? If it was a woman that shared it, from what we heard, that woman should be ashamed of herself. Why? Is it that some of you say, royan ri ni abobo le riri? Cause kò yé mi, I don't understand. Mi ò mọ̀ bóyá ọyàn le riri ni àbí òbò le riri. Okay, ìgbà tẹ́ ti wá share síta, tẹ́ ti wá share síta, kí ló wá fẹ́ ṣẹlẹ̀? Ṣé yẹn wá mean that this beautiful woman will not live in this life again, or that and I love one thing about herself, and that is why I'm here to give her the courage. When it happened to me, my own is even among the Facebook fracas people when it happened to me, and the ones that happen to be the haters, who happens to be women as well, they didn't care. They thought they thought they now have a weapon, okay, to silence me, because they didn't want Dorcas to speak on social media. Do you know I was threatened with it before they threw it out? They were saying like, oh, you shouldn't talk about Eyiku, don't talk about her anymore. If you talk about her, we're going to throw this out. I'm thinking to myself, how to how can you say that somebody should not have their freedom of speech on social media, and because you are now associating with somebody, maybe say that they are dating, and the person has, I don't know, some private images that they might have shared about each other, you now want to silence that person because of that? No, it doesn't only work. I was brave. Everything that they wanted me to do, I refused to do it. The way they wanted to silence me, I refused to be silenced. Okay, the person that did that, shame on you. You should be ashamed of yourself. If you are a woman, you did that to a fellow woman like yourself, shame, shame, shame on you. For real. Shame on you. Like sometimes as well, when I pass on the social media, one kinikan, o share kinikan, àwọn èèyàn, ó wá ń gbowó lórí ẹ̀. Kò ní dá fún ẹni tó bá sọ̀rọ̀ ẹ̀. Because I can never do anything like that. Not me, Dorcas. I've never done it before. There was a time I was inside a group, and that is why you have to be careful with the people that you associate yourself with. I was inside a group, and Nicole was sorry Google. Olomu image wá, ó jù sínú group. Just because I made a comment on it on that WhatsApp group. Wọ́n dẹ̀ fẹ́ yí lé mi lórí. But it was Dorcas that did this, it was Dorcas that did that. Something that I've never done before in my life. Anyway, some of you just made this lady more popular. I heard that she's into gold business, okay? I will advise her to use the popularity to push, okay? To push her business out and sell even more gold. All right? And she should not, for any reason, give a freaking hell about any of you. As a matter of fact, she should attend more events, enjoy herself, gbádùn herself as much as possible. And some of you will be sitting there, most of you, all you people that call yourself
kí ló máa ń pera wọn yẹn náà motivational speaker òfò àwọn motivational speaker olórí burúkú lórí social media wọ́n á máa gbọ́ shameless ni ẹ̀yin obìnrin ẹ pẹ́nu òṣì sọ̀hún. Most of you do it. Most of you do it. The only thing is that maybe because you are lucky you are with a guy that is reasonable, that has not posted you out. That is why Timi nínú yín tẹ́ fi máa ń lẹ́nu ọ̀rọ̀. Most of you tẹ́ máa ń lẹ́nu ọ̀rọ̀ Ọlọ́run má bà tèmi jẹ́ Ọlọ́run má jẹ́ ndóńrú ẹ̀wò Ọlọ́run èdè ìdìbàrà Ọlọ́run má jẹ́ kéde òdì mi olórí burúkú yín ti ṣe rí. You've done it before. Tiyín náà wà lọ́wọ́ wọn káàkiri. Àwọn èèyàn ti ṣe show lórí cyberspace rí tán ti sọ pé tiyín náà ó wà lọ́wọ́ wọn káàkiri pé ẹ ti ṣe rí. Because you've done it with somebody that is loyal, somebody that knows pé èèyàn kì í ṣe irú nǹkan bẹ́ẹ̀ fúnbìnrin tó decide láti má bàa yín gbé síta kò mí nípa ẹ̀ tí ṣe rí. Anybody can fall a victim of that nonsense. Sometimes, like I said, you will obviously, most people tend to trust. No woman will do such with a man that she doesn't trust, okay? Most people tend to trust their partner. You wouldn't even think that, okay, a partner of yours or somebody that you're having an affair with will do something like that. I mean, married women, married married men, olóṣì most of married men lẹ́yìn náà bá sùn káàkiri wọn kan tí ìmú yín ní. Ọjọ́ gbogbo dẹ̀ ní tó lé, ọjọ́ kan báyìí ní tó ní, ọjọ́ kan báyìí ní tó lóhun. Ìmí nínú yín, some of you tẹ́ ṣe fárábìnrin sìn, ara ẹ̀ ló ń ta yín. Ẹ ti rí pó ti gòkè jù yín lọ, ẹ dẹ̀ ti fẹ́ kúkú òjijì, ẹ ti ń wá nǹkan tẹ́ fẹ́ fi ṣe kíni, nǹkan tẹ́ fẹ́ fi bá ti ẹ jẹ́. Irú àwọn nǹkan tẹ́ dẹ̀ ṣe yẹn ìgbà most of the, when it happened to me, kò kúkú bà tèmi jẹ́. That was the time I met a lot of wonderful prominent people. Ó kọ́ àwọn ènìyàn wá sọ́dọ̀ mi ni. So ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti ṣe rí. Ìwà ìkà dẹ̀ ní, ìwà ìkà kò dá. Okay? Ìwà ìkà kò dá. Nobody will do something like that. Kéèyàn má ṣe kíni kó má jẹ́ pé kó má ẹ̀pẹ́ ní tẹ́jọ ní proper close deep relationship ni. Ẹ̀yin wèrè motivational speaker, irú obìnrin wo ló ń ṣe rẹ́ẹ̀gẹ́, olórí burúkú yín ti ṣe rí. Ìmí nínú yín olórí burúkú yín orí Facebook ń bí lẹ ti ń du ọkọ rẹ̀ yín táàrí lórí Facebook live chat. Tẹ́jọ wà lórí bẹ́ẹ̀dì tẹ́jọ sùn sẹ́gbẹ̀ ara yín báyìí táàrí tíyẹn dẹ̀ sọ pé òun tọwọ́ bọ̀ yín tóun fọwọ́ ṣe òbò yín pa ṣàpàṣàpà tẹ́ wá ń pariwo dàdí. Ìmí nínú yín ó wà bẹ́ẹ̀. Ẹ̀yin ẹlẹ́ máa kọ́kọ́ fòbọ̀ síta ẹ̀yin wèrè tó jẹ́ pé kán máa tí kí ọwọ́ bọ̀ yín lábẹ́ báyìí olórí burúkú yín máa tọ̀ sára ni àwọn wèrè wá máa gbọ́ yáyáyáyá ṣe ló yáyá. Ẹ̀yin ẹlẹ́ máa bọ́ síta lẹ́ máa criticize pé which one is worse? Ìwọ tó jẹ́ pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ẹ best friend yẹ eléyìí ò tiẹ̀ kì í ṣe married ipò kì í pé married man but best friend yẹ òun ló dún ọkọ ẹ̀ lórí cyberspace yìí ní orí ìkànnì ẹ̀rọ ayélujára wa. Ẹ̀yin yẹn lẹ máa kọ́kọ́ bọ́ síta. Ẹ̀yin obìnrin ẹ máa ní self dignity fúnra yín. Ẹ máa ṣe gbé ẹ máa ṣàwò bẹ́ẹ̀ wọ́n gba pátá nídìí yín lórí ìkànnì bí. Wọ́n ṣe kíni? Wọ́n ń já pátá nídìí yín lórí ìkànnì ẹ̀rọ ayélujára níbí. Ẹ̀yin motivational speaker òfò, motivational speaker sọ́nà. Orí social media náà ti ń já pátá yín tó ń já pátá yín. Bottle stout kan ní tó máa ti fi stout náà ń lò náà fi gba pátá nídìí mi nínú yín. Tó máa ti lo stout báyìí, wọ́n máa ti mu stout. In fact, ìmí nínú yín wọ́n ò fojú lásán wọ́n ò fi gba pátá nídìí yín o. Wọ́n á mu stout wọ́n á tún fagbó sí tó náà mọ̀ pé iṣẹ́ yín ò easy ẹran ìyá ní. Tó máa fẹ́ lò yín báyìí wọ́n gbọ́dọ̀ lo stout ní kán dẹ̀ fún ọtí burúkú kán ti fagbó bí wèrè kán fi ṣe kíni kán fi já pátá dín yín. So this woman, look, shit happens, man. All right? It has happened to me. I don't care. Ìgbà tó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ náà ni kò sí nǹkan kan tó kàn èmi ò rányàn tèmi.
I don't think okay pé bóyá this woman, I don't think she's with bóyá bóyá wà pẹ̀lẹ́ nìkan tó jẹ́ pé tó lè sọ pé ọkọ tẹ́ máa sọ pé kí pé bóyá ẹ fẹ́ da ilé ẹ̀rù níbi tẹ́ ti ń da ìdàkudà káàkiri. Mi ò mọ̀ ṣó lórí ṣé ẹ̀ ní òbò nídìí ni. Okay, nígbà tẹ́ ń kọyàn tẹ́ ń kóbó tẹ́ ń dà síta nísìn ṣáàrírí ni àti rírí. You get your own for your this thing now. Ẹ̀yin people ẹni títí ní abẹ́ yín náà. Àwọn another motivational speaker àwọn yẹn náà máa ṣe ẹ̀yin obìnrin ẹ fi wá òṣì sílẹ̀, ẹ̀yin obìnrin ẹ fi wá wèrè sílẹ̀. Meanwhile domi lẹ́lẹ̀ má domi lórí bẹ́ẹ̀dì, má jẹ́ àṣekínni, má jẹ́ àbímọ àlè. Meanwhile gbogbo voice tí wọn náà là ń gbọ́ káàkiri níbi tí wọ́n ti ń ṣe kíni, níbi tí wọ́n ti fẹ́ gbé ọmọ ajá fẹ́ràn. Ẹ má fọ̀. Àní nǹkan táwọn ń ṣe gan ó worst ju títí yín lọ. Ẹ má fọ̀ fún wọn. Èní kọ́ ni ọkùnrin àtobìnrin náà ti jọ ń ṣerú gbogbo nonsense yẹn. Èní kọ́. Ó kàn jẹ́ wípé ìgbà míì ó máa ń jẹ́ wípé èèyàn máa ń learn in a hard way ni. Yeah. Because tó bá pé kíní yẹn jáde ńsìn, tó bá pójú obìnrin yẹn ò sí ń bẹ̀. Eléyìí tó jáde kò mí ni pé kò ní ṣe again. Má fojú ẹ sí mọ́ ni. Ìgbádùn ni is part of ipòkè pé kéèyàn sọ pòkè. Ọlọ́run ló mẹ̀yìn tẹ́ ẹ dá síta, èmi ò mẹ̀yìn tẹ́ ẹ dá síta, ẹ̀yin nu Ọlọ́run nu. Ẹ̀yin nu Ọlọ́run nu. Kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ kò lè kú lẹ́yìn ẹ̀. Ẹ má fọ́ o. In fact àǹtí yìí àǹtí Saida Omoge Sai gbà gúdúgúdú gbangba wọn kì wọ́n bọ́ ṣe kìyìn rí ìyẹn ló ń ta wọn lára. Wọn ò fáyìn tó yín ló ń bí wọn nínú. Ẹ wọ party lọ jayé orí ẹ lọ gbádùn, do makeup, enjoy yourself, go out, go on holiday and have your enjoyment and gbádùn yourself. Káwọn ọ̀tá ìtàn rò bóyá pé maybe one day, because the only thing that will make anybody láti ṣe irú nǹkan bẹ́ẹ̀ ni pé ó fẹ́ jẹ́ kó wà depressed ni. Ó fẹ́ jẹ́ kó wà depressed. They believe that pé táwọn bá ṣe something like that, maybe you will feel down, maybe you will feel weak, maybe you'll be depressed, maybe they can shame you. Women supporting women. Put yourself together. Don't give a damn. Shake it off. Bounce it. Kó tún lọ party. Tó má tún sọ pé wàá ní kíní yẹn ni o, pé ṣé wàá tún bí wọ́n pé ṣé wọ́n ti rí. Nígbà tó ṣe fún Tiwa Savage mo jẹ́rìí ọmọ ọlọ́mọ ọmọ mi tó gbáski. Tiwa Savage ṣe kíni ìgbádùn kékeré yẹn. Sex tape ó ní kò lè ba ayé mi jẹ́. Now who never do that thing before? Àbí báwo ló ṣe kọ́? Kò sí èyí tí ò ṣe nínú wọn, olórí burúkú ni wọ́n, ẹ má fọ̀. Títí wọn gan ó tún terrible ju ti kíní lọ. Àwọn motivational speaker àní lórí ìkànnì ń bí lórí ìkànnì ń bí láti rí wọn. Àní eléyìí níbi tẹ́lẹ̀ tí ó terrible dé. Wọ́n dẹ̀ ń ṣe lórí Facebook live chat ló ti ń ṣe lórí Facebook live chat. Àwọn aláìlójútì. Lórí Facebook live chat báyìí láti rí tó ti ń bọ́kọ̀ rẹ̀ ẹ̀sùn. Mi ò mọ̀ wáyé táwọn èèyàn ní fídíò yẹn wọ́n ti fídíò yẹn ti tó jọ lie down pẹ̀lú ọkọ rẹ̀. Ṣé rí wọn yẹn náà máa sọ̀rọ̀ náà fẹ́ advice ẹni ẹlẹ́ni tó ń enjoy life ẹ̀ pẹ̀lú bóyá boyfriend ẹni o, bóyá kò bá jẹ́ sugar daddy kò tiẹ̀ kànyàn. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀dẹ̀ máa ń da fídíò àwọn ènìyàn sí ìta tí ara máa ń ta yín. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹni tẹ́ ń tara lórí ẹ̀ ẹ̀yin náà jágba ní. Ẹni tẹ́ ń tara lórí ẹ̀ ẹ̀yin náà gbà lọ́wọ́ ẹnìkan ni. Kí ló dé tẹ́ fẹ́ para yín lórí ẹni ẹlẹ́ni tẹ́ fẹ́ kúkú òjijì? Tó bá jẹ́ mi làǹtí wàhálà ẹ̀ máa dé pátí lálẹ́ yìí o. Máa lọ páàkì kíní yẹn tíwájú yẹn páàkì ẹ̀ tẹ́ bá páàkì ẹ̀ jẹ́ kí pákéjì yẹn kó lọ sókè ju normal lọ. Ẹ jẹ́ kí gbogbo cleavage yẹn kó show. Wá fún wọn ní bàbá nice aṣọ tó máa gbé. Kò ní dá fẹ́ni tí ò ní dá fún. Má jẹ́ kí depression pa ìwèrè ló ń ṣe wọ́n. Ìgbà tó ṣẹlẹ̀ sí Tiwa Savage kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Wọ́n wo ìgbà tán wò tán kó ń bẹ̀ wọ́n kó sì lọ ni. Ìgbà tó ṣẹlẹ̀ sí mi mà ti ẹ̀ràn yàn tèmi kiri. Ọdún àwọn tán pọ̀ náà ti lẹ̀ wọ́n lórí ẹ̀bọ̀ kò kan mi ò ràn yàn. And then irú wo tó jurú nǹkan bẹ́ẹ̀ yẹn síta. How do you feel within yourself after doing that? You feel so good, àbí? Inú ẹ dùn pé okay, o ti ṣe. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Olórí burúkú ènìyàn ni ò ní fún irú arábìnrin ní support náà. Àwọn ò lè bá yín criticize irú arábìnrin yìí. Tó rá mọ̀ pé yín gan ṣe jù bẹ́ẹ̀ lọ. Hello? A mọ̀ pé yín gan, a mọ̀ pé ṣe jù bẹ́ẹ̀ lọ. Àwa ò lè bá yín sí nínú ẹni tó máa bá yín criticize arábìnrin tó lẹ́yìn gan worse.
aláwọn tí yín gan ó lọ́wọ́ àwọn boys tó wà kò kàn tí ìjáde ni ẹ kó ṣì lọ ìwọ tó ṣé o fẹ́ kárábìnrin ṣó fẹ́ kó lọ hanga rẹ̀ ni. Why do women even go so crazy like that about somebody is dating your partner and the next thing you can do or whatever is kẹ́ mú nǹkan tẹ́ bá rí lórí partner yín kẹ́ sáré dà síta kẹ́ máa ṣe. Okay, so kí ló wá ṣẹlẹ̀? Does it mean that they will not continue their relationship? For doing that, the man might even now show more love to her for doing what you did. And then if you must at all, and then do you know that what you just did is even a criminal offense? If it can be proven. I mean, the only person that we know ẹni tó ń send this you know lárábìnrin, because mo fi ipò send arábìnrin send this èèyàn kan ni. But báwo náà ṣe fẹ́ pinpoint ẹni tó jù síta? Báwo náà ṣe fẹ́ mẹ́ni tó jù síta? Anybody wọ́n lè sọ pé ẹni tó jù síta ni kẹ́ni ẹ sọ pé òun mọ nǹkan kan pa ẹ̀. Níbi tọ́rọ̀ yẹn wà nìyẹn. Mo dẹ̀ wá sure pé arábìnrin yìí ẹni tó ń send ẹ̀ sí ó lè jẹ́ pé kíni? Ó lè jẹ́ pé òun àti ẹ̀ wọ́n sì wà in good term. Ó lè jẹ́ pé wọ́n sì wà in good term. I don't know any message in my inbox. I don't check my inbox. Anybody that comes to my inbox to ask for help and stuff, I'm not available for help at the moment, please. At the inbox, at the WhatsApp, I saw one woman as well posting one child on my page. Kinikon. Anything medical, I don't get involved in it. I'm very sorry. Advertisement, okay, I will check that one. I will check it later. Anything that has to do with medical, I don't get involved in it. I'm sorry. If it has to do with medical, I'm not getting involved. Sorry. And the reason why we're not getting involved is because anything balo shele, tó bá jẹ́ medical, we don't want to be part of it. Omoge Sai dagbas, kìsìkìsì bang gbà, ẹni tó bá wú kó bẹ́, wájú tààlà sóòwò sí Omoge Sai dá. Ara ló ń ta wọ́n. Àwọn ará London náà dẹ̀ máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn ará London tó ń lọ sí Nàìjíríà. Àwọn náà máa ṣe kíni? Àwọn náà máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Irú ẹni tó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìwọ náà like ṣó o máa dẹ̀sùn. Wọ́n látàná ló ti dà síta. Ṣó o máa dẹ̀sùn dáadáa, ṣó o máa wà okay. Ṣó o máa sùn dáadáa, ṣó o wà okay. And then àwọn tó máa ń bi léèrè pé ṣé ní fídíò yẹn ẹ má dá wọn lóhùn. O lè wá sórí WhatsApp mísìn kò ní ṣe mo ní fídíò máa gbé ìyá ìṣépè ni o. Ẹ má dá wọn lóhùn, ẹ má send ẹ káàkiri o, ẹ má dá wọn lóhùn, olóṣì ni wọn o. Máa béèrè pé ṣé ní fídíò kí ná fẹ́ fi ṣe? Ṣé ẹ fẹ́ máa wo ṣé kò sí ti ẹ lábẹ́ ẹni tó ṣe fẹ́ wo tẹni ẹlẹ́ni? Kò sí ti ṣe bí ti ẹ wà lábẹ́ ẹ now. So what do you want to look at the video? What do you want to look at it for? My contact number is on my page. I will send it to Baduni Ori WhatsApp. What do you want to look at the video for? What for? Yes, my mom, I've seen it, ma. Do you understand what I mean? Kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀, kò sí nǹkan tó ń bọ̀ lókè tí ilé ó gbà. Kò dẹ̀ sí nǹkan kan tó ń bọ̀ nílẹ̀ tó kí ó gbà. Pátápátá èmi ò mọ̀ wọ́n ní billionaire àbí nǹkan lẹ́ni yẹn mi ò mọ̀, allegedly ni mi dá sí ọ̀rọ̀ tí ó kàn mí o. Èmi wá ń fún women to women ní women support nítorí ó ti ṣẹlẹ̀ síra àwọn arí. Òbò mi ni wọ́n rí gbé síta, wọ́n gbé ọyàn síta kò kàn mí, mi ò rán ìyá yín orí ló burú, mi ò rán ìyá yín mẹ́. Mi ò ṣe kíni, mi ò rán ìyá yín mẹ́, mi ò give kò fucking kàn mí bí. Bọ̀ kò sí tó múnú mi dùn jú pé ó bá mi rán àwọn ènìyàn lẹ́wọ̀n dáadáa, ó bá mi rán wọn lẹ́wọ̀n dáadáa lọ. Ọ̀pọ̀lọpọ̀ ló lọ ẹ̀wọ̀n lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ sì tún máa lọ ẹ̀wọ̀n lórí ẹ̀. Ẹ̀wọ̀n sì pọ̀ tó máa gorí wọn sórí wọn. Náwọn aṣòṣì má mọ̀. Ẹ má wo àwọn motivational speakers kankan lórí Facebook, wèrè ni wọ́n, ọkọlọ́kọ làwọn náà ń dó. Ẹ má dá wọn lóhùn. Wọ́n á máa gbọ́ tẹ́ bá ti ẹ̀yìn ọkàn àwọn èèyàn jẹ́, tí wọ́n máa send fídíò sí wọn, kíní gbá kan àwọn kan. Àwọn gan ṣe wọ́ọ̀sì má fọ̀. Gbogbo ọ̀nà Ìbàdàn, gbogbo Lẹ́kì. Ìtorí ẹ̀ ni ẹ lè má rí wọn lọ́nà Nàìjíríà, ọ̀nà Nàìjíríà ẹ̀ ní ọkọlọ́kọ náà fẹ́ lọ dó. Àwọn yẹn náà máa bọ́ sàn láì. Ẹ máa dúró kọ́lọ́kan. Tún máa ju fídíò kiri ẹ kó sì lọ.
You people are doing worse. Èyí tẹ́yìn gan ṣe òun ló ń lọ wájú yẹn. Èyí tẹ́yìn gan ṣe ó burú jáì. Hello? Èyí tẹ́yìn gan ṣe ó ṣe kí ni ó burú jáì. Ẹ dẹ̀ rọra máa sẹ́ndì òṣì káàkiri gbogbo ẹ̀yin tẹ́ ń sẹ́ndì orí ibu kì í rọra máa sẹ́ndì òṣì má sẹ́ndì rádaràdà sí mi. Kẹ́kọ̀ọ́ sì lọ. Èmi ò mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ ló ń go viral. Mo kàn mọ̀ pé ó ń sọ pé nǹkan kan ń go viral. Mo rò bóyá àwọn kan ń bára wọn jà ní o àbáwọn kan ń nura wọn ní o. Kí ló ṣẹlẹ̀? Kí ló ń go viral? Àfìgbà tí mo rí kí ló dé? Kí ló eléyìí pọ̀ kẹ́? Eléyìí ṣe wá pọ̀ tó báyìí. Ìkànnì yín tẹ́ bá ti fẹ́ ba ayé èèyàn jẹ́ báyìí tẹ́ fẹ́ ba ayé èèyàn jẹ́ Ọlọ́run ló mọrú ẹ̀ṣẹ̀ wo lẹ́ni iṣẹ́ yìí ń sìn tẹ́ fẹ́ fi ba tiẹ̀ jẹ́ tẹ́ ṣe fí ìpókè o irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni tẹ́ bá ok ẹ jù síta kò mí ni wọ́n lárábìnrin yìí ń ta góòdù ẹ patronize business ẹ o wọ́n láǹtí yìí ń ta góòdù Omoge Sai lórúkọ wọn lórí TikTok Omoge_Sai SAI òun ni Wàsíù Àyìndé kọrin Omoge Sai òun ni Wàsíù Àyìndé kọrin yẹn fún àwọn ọ̀tá ti parapọ̀ mi ò mọ bó ṣe dọ́wọ́ àwọn ọ̀tá ẹ̀ wọ́n ti parapọ̀ wọ́n ti join hands together wọ́n fẹ́ bring it down nìyẹn gbogbo ẹ̀yin obìnrin kí ló dé ná ẹ rí nǹkan obìnrin náà la máa ń rí tó máa ń go viral àbí nǹkan obìnrin náà la máa ń rí tó máa ń go viral ẹ lè rọ́kùnrin kan jọ sórí burúkú bẹ́ẹ̀ fúnra wọn rí àmọ́ tóbìnrin bá ti fẹ́ báyé obìnrin ẹgbẹ́ ẹ̀jẹ̀ á wá weapon tó ṣe kí ni tó tìkì tó le gangan orí bí gbà ókè bí irúgbà tó ń sọ pé àwọn fẹ́ destroy Dorcas nsìn wọ́n rò bóyá táwọn bá post yẹn sórí social media bóyá mo máa lọ fáwọn èmi mo ya wèrè máwọn wèrè lọ́wọ́ ara lọmọ Omoge Sai Diamond Gold wọ́n ní gbogbo idea nìyẹn follow ẹ patronize business yẹn ẹ jẹ́ kí àwọn followers ẹ kó tún lọ sókè káwọn ọ̀tá ẹ̀ káyé wọ́n tún bàjẹ́ lẹ́ẹ̀kan sí ẹ ń bá polówó ọjà ní ìpolówó ọjà lẹ́ ń ṣe fáǹtì ìpolówó ọjà tó yanran tán òun lẹ́ ń ṣe fáǹtì àwa dẹ̀ máa fún ní moral support torí nǹkan kan náà ni wọ́n ti ṣẹlẹ̀ sáwa náà rí tó kí ló ṣẹlẹ̀ sẹ́mi ńgbà yẹn x olórí burúkú tí mo fẹ́ tá a jọ ṣe long distance relationship òun wà l'Amẹ́ríkà èmi wà ní London wèrè ẹni èpè ẹni ègbé ẹni àìjíkò ẹni àìjírí lájọ ń gbádùn ayé wa kí ló kan rú èmi mi ò rán ìyá yín sí olórí burúkú ló bá lọ jù fún àwọn haters tó wà lórí Facebook torí wọ́n fẹ́ silence Dorcas àwọn yẹn náà wọ́n wò pókè àwọn ti rí weapon táwọn fẹ́ fi bá Dorcas jà ìgbàga ló bá jù síta mi ò rán ìyá yín mi ò rán ìyá láyà bàbá ńlá kú bàbá fọ́fadà yín àlélè tó lẹ̀ wọ̀n nínú yín nítorí kinní yẹn mo like bí kinní yẹn ṣe jẹ́ kọ́pọ̀lọpọ̀ yín kẹ́ ẹ lọ sẹ́wọ̀n tán bá sẹ́ndì irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí ẹ tó bá ní lọ́wọ́ gan you have no right to post it out mo dẹ̀ wá pé mi nínú yín ibi tẹ́ wíkẹ́ẹ̀dì dé èmi nínú yín ẹ lọ wá bẹ́ẹ̀ ṣe fẹ́ ju tóbìnrin ibi tẹ́ ṣe fẹ́ ju káàkiri tó le gó òun lẹ máa wá káàkiri kí ni tẹ́ fẹ́ gẹ̀ẹ́nì nínú ẹ̀ kí lẹ fẹ́ gẹ̀ẹ́nì nínú ẹ̀ ṣó fẹ́ gbowó wá sínú bank account yín ni àbó fẹ́ make you bigger and better than you are ìwọ tó jẹ́ the first person wọ́n ní pé pátí kan tán ṣe mi ò mọ pátí tán ṣe mi ò mọ nǹkan kan allegedly wọ́n nígbà tán ṣe pátí yẹn tán náà bá sọ pé ṣé o ti gba souvenir where is the souvenir wọ́n ní kán lọ máa wò lórí WhatsApp wọ́n ní kíní àǹtí aláǹtí ń pín káàkiri fún souvenir rí pé you should be rí pé shameless idiot lẹ́yìn pípé rí pé ó yẹ kẹ́ ẹ dọwọ́ bojú kẹ́ ẹ máa sunkún ẹ̀yin fúnra ara yín kẹ́ ẹ dọwọ́ bojú kẹ́ ẹ máa sunkún rí pé ẹ wà shameless gan and nǹkan tí kò lè pa irú nǹkan tẹ́ ẹ jù síta yẹn kò mí ni pé anything will happen to this lady kò lè pa as a matter of fact it will make her stronger next time ìyẹn ò mí ni pé ìyẹn ò mí ni pàǹtí yóò sì tún ní ṣe again because only you see when somebody is in love, okay, when you are in love with somebody, all right, any nonsense shit can happen. The only thing is jọ má fojú ẹ sí tó bá pójú àǹtí yẹn wà ń bẹ̀ sí ó lè deny gan pé nǹkan lòun wà ń bẹ̀ tí ó dẹ̀ ní jù bẹ́ẹ̀ lọ
Jeje ló máa sọ pé who is it? I'm not the one there. It doesn't mean that it cannot happen to the next person tomorrow. If she falls in love with another person, or even to the same person, go safe. If you are in love and you are away from each other, by all means, you can do any nonsense. Tó bá wù yín láti ṣe pẹ̀lú ra yín. Ó máa ń ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ máa ń kọ́kọ́ ń jáde. Olòṣì yín. Ẹ̀yin náà ti ṣe irú ẹ̀ rí. Ẹ̀ẹ̀kan tí ń bá olórí burúkú aláyé bàjẹ́ ẹni èpè ẹni òfò ẹ̀ẹ̀kan tí ń bá pàdé tó máa ṣe kíni tó máa mú yín tó máa tú yín láṣọ síta. Mo dẹ̀ doubt ẹni tí wọ́n sọ pé àǹtí ìsẹ́ǹdì kìíní yẹn sí, mo doubt pé irú ènìyàn tó jẹ́ tó dàgbà bẹ́ẹ̀, mo doubt pé irú nǹkan bẹ́ẹ̀ lè jábọ́ látọwọ́ ẹ̀. Ó lè jẹ́ kan nínú ọ̀rẹ́ ìtorí ẹni tó bá ti mọ irú nǹkan tó wà lórí fóònù ẹ̀ ló má hand the phone ẹ̀ over to any friend. Má jẹ́ kí anybody bẹ́ẹ̀ fi fóònù ẹ̀ ya fọ́tò. It could even be that somebody, maybe one of our friends, transferred it from her phone to their own phone. There is nothing impossible. Don't give anybody access to your phone when you know what you have inside the phone. Do not, for any reason whatsoever. Má fún yàn ní phone rẹ, má share pẹ̀lú ènìyàn. iCloud rẹ, make sure pé o secure perfectly. Kó má máa ṣe kíni, kó má máa hijack àwọn kò sí nǹkan tán lè ṣe, kò sí ẹ̀sìn. In fact, kò sí nǹkan tán lè ṣe nínú ayé ńsìn. So, beautiful sister Saida, we love you. Hello? We shakini, we love you. Emi on lo TikTok. Boya, I can do a separate one on TikTok. We love you. All right? Don't let any of that nonsense move you. Kò yé yín bẹ́yẹn. Ẹ má jẹ́ kó move yín láti bí sí bẹ́yẹn. Look at this woman, very beautiful, 53 years old. Ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn mo ti gbé sọ́nà speaker olórí ibú orí Facebook. Àwọn mo ti gbé sọ́nà speaker olórí ibú. Tán jẹ́ 50 years old. Wọn ò lè dúró lẹ́gbẹ̀ẹ́. See, beautiful woman. Very beautiful woman. 53 years old, looking like 18. Ẹ kó ṣì dànù. Ẹ keep advice òṣì yín, ẹ keep ẹ̀ fúnra yín. Ẹ fi ti yín ṣe ti yín. Kò sí ìtẹ́yìn náà. Kò sí àwọn lè gbá etí ẹnìkan. Àwọn lè ṣe kinní kan. Wọ́n wá tú síta bí ọmọ ọjọ́ mẹ́jọ ni kò ń ṣe pọ́n nífẹ̀ẹ́ o. Wọ́n wá indirectly tú ẹ síta bí ọmọ ọjọ́ mẹ́jọ ni o. Ipe kí gbogbo kó lè go viral dáadáa kó máa ráyè lè mọ̀ dáadáa pé kinní kan we dey headquarter what kí lálábì kẹsàn jàre. If anyone release my noodles on my husband phone, I marry that man. Doctor, she didn't send it to her friend, but the man. It was the man's wife that leaked it out because the wife has been warning her to stay away from her husband. Kí ló dé tí wife ò bá ọkọ ẹ̀jà mi ò mọ wife rí o, hello ma o, allegedly ni mi ò mọ̀ yín rí o. Torí gbogbo ẹ̀yin tẹ́ bá ti lágbára nílùú Nàìjíríà bá o, béèyàn bá sọ̀rọ̀, wàhálà ni, èmi ò mọ̀ yín rí ma o. Èmi ò mọ̀ bóyá mi kú dáko èèyàn, mi ò sì mọ wife, mi ò mọ husband, kò sí nǹkan kan tó kàn mí. Bọ̀ ẹni tó sẹ́ndì kíní yẹn síta, ẹni yẹn ò ní rí dùnú Ọlọ́run mọ́ nínú ayé. Hello? Tẹ́ni èèyàn ń bọ́kọ ẹ dóko. Òun ló wá ní kó sẹ́ndì ìwòwò ọmọbìnrin bíi títí ẹ síta just to revenge back pé kó stay away from your ọkọ. Ẹ tó jùlù yẹn síta máa ṣorí burúkú ni tó máa gba skill. Mi ò mẹ́ni náà, mi ò sì fẹ́ mọ̀ yín o. Mi ò mọ̀ kankan nu yín Nàìjíríà. Mi ò dẹ̀ fẹ́ mọ̀ yín, mi ò dẹ̀ nílùú yín wá. That is bad. Hello, that is bad. If a woman is dealing or having an affair with your husband, deal with your husband for God's sake. Deal with as long as, you know, ta ló invite èèyàn. Ṣé why did the husband tó fún ẹni ẹlẹ́ni ní invitation? Tó ń bá invite ẹ kò ní ṣe kí ni, kò ní wà náà. Àti pé mùsùlùmí dẹ̀ tún ni mẹ́ẹ̀ lọ́lọ́run wí. Ẹ má máa ṣe bẹ́ẹ̀.
Mùsùlùmí ni mẹ́ẹ̀lọ́ Ọlọ́run wí bóyá ẹni ẹlẹ́ni fẹ́ fẹ́yàwó kejì fẹ́yàwó kẹta. And from nǹkan tá a gbọ́ ẹni tó da nǹkan síta gan òun gan kì í ṣèyàwó alákọ̀ọ́kọ́. Èmi ò mọ nǹkan kan, mi ò mọ àwọn tó dá, mi ò mọ ìyàwó, mi ò mọ ọkọ, bọ̀ ẹni tán ló da nǹkan síta tán ló ń bínú pé ẹni wá sí pátí ọkọ ẹ̀ tó dẹ̀ ti wọ́n nẹ̀ pé kó má wá sí pátí ọkọ ẹ̀. Wọ́n lóun gan ò kì í ṣèyàwó alákọ̀ọ́kọ́. Wọ́n lóun náà jágbà ni, mi ò mọ̀ bóyá òótọ́ ni, allegedly mi ò mọ̀. But if that's the case, you don't tú obìnrin bíi títí ẹ síta because you don't want them around your husband. Do you think, okay, so after doing that now, something like this can even destroy your home as a woman? Do you think the husband will be happy that you have done something like that to, I don't know if you want to call them side chick or fiancé, moru level tonjo wa mi o mo. The husband might not be happy. Something like that can even affect your own relationship. It is an act of wickedness. Kò tún ṣọ tún gbà wá o, ẹ̀yin yẹn tún gbà wá o. Kò tún ṣọkùnrin ló tún dá obìnrin síta mọ́ nsìn yìí o. Obìnrin ẹgbẹ́ bí obìnrin àwọn náà tún ṣòṣì pẹ̀lú ra wọn nílùú Nàìjíríà. Obìnrin ló tún tú aṣọ obìnrin ẹgbẹ́ ló tún tú síta báyìí sí. Kò tún ṣọkùnrin mọ́. Torí tó bá jọkùnrin ló ṣe ń sìn gbogbo yín máa kẹnu síta ẹ máa pariwo olórí burúkú lọkùnrin tó ṣe léyìí irú ọkùnrin wo leléyìí kíníkan. Tó bá dẹ̀ jẹ́ wípé ẹni tí wọ́n sọ pé wọ́n sẹ́ndì mi jẹ́ mọ̀ pé àwọn bàbá yìí náà máa ń wo àwọn fídíòsì báyìí. Àwọn bẹ́ẹ̀ ẹjẹ́ mọ́ ọmọ sílẹ̀. That means wọ́n tún nu fóònù bàbá yẹn ni o. This is very sad. Wọ́n lọ wo nu fóònù bàbá yẹn ni. Tẹ́ bá fẹ́ send irú àwọn videos bẹ́ẹ̀ yẹn, if at all you must send that, ẹjẹ́ ń lo gbẹ̀gbẹ̀. If at all you must send out a video like that, at all, maybe because you have a long distance relationship, blah, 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 okay? I'll advise you to do it on, there's one that you can do like a 5-second video on WhatsApp. Tó jẹ́ pé ní ẹnìkan ló máa lè wò, kò lè save ẹ̀, kò lè record, kò lè save ẹ̀, except tó bá máa mú fóònù mi tó máa fi record ẹ̀ ṣá anyway. Which most of the time, video yẹn á ti lọ tán gan. Kẹ́ni ẹ tó ní chance to do something like that. Don't send it as a video. Do not put your face inside it. Kò mean pé kò lè ṣẹlẹ̀ again. Ó tún lè ṣẹlẹ̀ at any freaking time. Why? Because love is love, innit? When people fall in love, a lot of things ló máa happen after that. Don't include your face. Tójú ẹ̀ ò bá ti sí ńbẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Auntie, anyway, I will advise you, ma'am. Àwọn social media wèrè, àwọn motivational speaker, ìbànújẹ́ speaker. Don't bother watching their show. If they share it with you, just delete it off. You are not interested. Because they will say some things instead of them to view once. God bless you, ma. Instead of them to say things that will make a fellow woman like themselves that might be going through maybe, because there is no way something like that will happen to you and you will not feel down at first. You will be down. You feel sad like, oh wow, this, understand what I mean? But after a day or two, you get over it. If you understand it, so any normal woman on our cyberspace should not criticize you for, whatever you might have done, that will make anything worse for yourself. But ironi, àṣìmá láwọn wèrè kọ̀ọ̀kan, àwọn olòṣì, bí àwọn olórí burúkú tó máa ń dọ́kọ̀ ọ̀rẹ́ wọn, àwọn olórí burúkú tó jẹ́ pé àwọn náà wọ́n ti ṣòbò lábàṣà,
ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ìmí nínú wọn £3.50 náà fi gba pátá nídìí ẹ̀ ní ẹ̀yìn mọ́tò lẹ́yìn búùtù. Wọ́n á wá sí online, wọ́n á máa jam talk ẹnu, wọ́n á sọ a, wọ́n á sọ b, wọ́n á sọ c. Kò sí nǹkan kan anybody tí wọ́n bá anybody ìwọ tí ọkọ ẹ tó bá jẹ́ married man tó bá lọ kọnu sí married tó bá lọ kọnu sí single girl àbí whatever ìbàjẹ́ married náà lè fẹ́ jọ máa fọ́ra yín lẹ́nu. There is a reason why women do whatever they do. Everybody ló ní reason tó fi máa ṣe shit tó máa ṣe. Ọkọ yín ni kẹ́ ẹ máa fèsì, àwọn ọkọ yín ni kẹ́ ẹ máa gbé ṣépè. Fi obìnrin olóbìnrin lẹ̀ because òun kọ́ ló lọ bọ́ ọkọ ẹ ló lọ bá. Anybody tọkọ ẹ bá dẹ̀ lọ bá tó bá ti kọnu sí ó ti lọ ó ti goes náà nìyẹn. Kẹ́ kó ṣì lọ kẹ́ kó rí burúkú kúrò lórí cyber. Kẹ́ jẹ́ káàntì aláǹtì kẹ́ jẹ́ kó ṣe kíni, kẹ́ jẹ́ kó gbádùn, kẹ́ jẹ́ kó nísinmi, kẹ́ jẹ́ kó ní ṣe kíni, kẹ́ jẹ́ kó gbádùn, kẹ́ jẹ́ kó nísinmi. Ẹ bá mi kọ Instagram, ẹ jẹ́ káwọn èèyàn lọ rọjà ńbẹ̀ lọ ra gold ńbẹ̀. Ẹ kó ṣì dànù jọ. Ẹ kó ṣì lọ. Ṣé ká sọ lóko pa ni nítorí pé kí ló ṣẹlẹ̀, torí pé ti ṣòṣì orí burúkú tẹ wálé ayé wá ṣe, àbí ká máa bá yín nà lẹ́gbàá. Ẹ kó ṣì lọ. Ṣé gbọ́? Kẹ́ ṣe kíni, kẹ́ kó ṣì dànù, kẹ́ kó rádaràda bó ṣe ń ṣe yín, kẹ́ kó lọ. Mi tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa tẹ́lẹ̀ mú kan tiẹ̀ tún wò pé this is nonsense. Ẹ wà àwọn tó ń sọ̀rọ̀, àwọn tó ń advice àwọn èèyàn gan ọ̀rọ̀ òsì lẹ́nu wọn, àwọn tó ń fi £3 Chinese rice lásán náà fi ń ṣe kíni náà fi ń ga yéyè wọn. Ẹ má fọ àwọn náà gbẹnu sọ̀rọ̀ lórí social media. Àwọn tó jẹ́ pé Nàìjíríà tó ń lọ ìmí nínú wọn báyìí torí ẹ̀nà ṣe láàkì kan máa lọ Nàìjíríà, wọ́n ti mọ̀ pé kó ti ń dúró dà wọ́n bẹ̀, kò dẹ̀ sí anybody tó mẹ́lẹ́lẹ́yà wọn. So wọ́n lọ ń ṣe ẹlẹ́yà gbogbo wọn ní kò sí ètò wọ́n lọ ń ṣe ẹlẹ́yà òṣì náà lọ ń ṣe ní Nàìjíríà. Wọ́n lọ ń ṣe ẹlẹ́yà wọn wá ti kó ní kíní wọ́n lọ ṣe ẹlẹ́yà ń bẹ̀. Tó bá ti wá rí nǹkan tó bá ṣẹlẹ̀ sí another woman wọ́n á máa gbẹnu sí míwà nǹkan táwọn náà ń ṣe nìyẹn. Ìmí nínú wọn báyìí tó bá lóyún fún A báyìí wọ́n á lọ gbé fún B. Wọ́n á lóyún fún A wọ́n á lọ gbé fún B. Ìkànlárí tó rìn ní ẹsẹ̀ òṣì ẹsẹ̀ rádaràda tó fi ń kọ́lẹ̀ káàkiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó ń rìn káàkiri bí ìgbóná níbi tán ti fẹ́. Hello? Go and watch SMC Arewa show on YouTube máa lọ wò ó sí. Tó ń fẹsẹ̀ rìn káàkiri ibi tí wọ́n ti wanted díẹ̀. Ibi tó ti níyàwó 4-5 tó náà fẹ́ rún ra ìmọ̀ bẹ́ẹ̀. Tọ́lọ́run ò dẹ̀ gbà fún látọjọ́ yìí. Ẹ wá ní pé kí ẹ jẹ́ ká gbọ́ràn jọ. Kò wá impossible Deborah Johnson, kò wá impossible. Kí ló wá impossible? Kò sí nǹkan tó máa lè ṣe, má máa fọ́ fún wọn. Wèrè mà ní wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn olóṣì mà ní wọn. So ẹ kó ṣì lọ. Gbogbo ẹ̀yin tó bá ti rí tẹ́yìn náà tẹ́ ti ṣe kíní kò sí look nílé ayé ń sìn ta ṣe wà sí anybody ló lè àwọn èèyàn fucking fall anybody ló lè fall in love pẹ̀lú anybody ló dẹ̀ ń do anybody láyé tá wà ń sìn toró kó wọn lóde ṣó yẹ yín bẹ́yẹn. So ìwọ tó bá ń wẹ̀ tó bá lóko lé tó bá jẹ́ kán jàgbà mọ́ ẹ lọ́wọ́ tó bá ṣe kíni tó bá jàgbà mọ́ ẹ lọ́wọ́ tí ẹ bàjẹ́ tí ẹ ta nìyẹn o. So don't blame any woman for that. Go a lọ deal pẹ̀lú ọkọ ẹ nínú ilé kò yẹ bẹ́ẹ̀ yẹn. Ànísìn àwọn obìnrin inú ń bí wọn lọ́wọ́lọ́wọ́ tó bá ti rí èèyàn kan tí ẹnìkan tó lọ balẹ̀ ẹ̀jẹ̀ òun náà máa wá bó ṣe máa ṣe kíni òun náà máa wá bó ṣe máa deal with another person ní irú àwọn géèmù tó ń lọ sí nìyẹn. Kẹ́ jẹ́ ká gbọ́ràn kẹ́ kórìí burú sọ́nà ọ̀hún. Kẹ́ má máa share orí burúkú káàkiri nípa fellow women bíi titi yín. Aunty, we love you jàre. Ẹ má dọ́kàsì check your FB inbox ASAP. Kí ló tún wà ń bẹ̀? Kí náà tún dà sí? Ṣé lórí péèjì eléyìí ẹ wá jẹ́ ń tún wò ń gbà yẹn? Wọ́n ń bọ̀. Àmọ́ wá ṣe nǹkan. Mo ń bọ̀. Ẹ jẹ́ ohun tó wà nínú inbox mi. Kí ló tún wà nínú inbox mi o? Ẹ jọ̀ọ́ ẹ má da oko ẹ má da ẹpọ̀n sínú inbox mi o. Ẹ jọ̀ọ́ o.
kí ló dé tí mọ́mì ní wo ní inbox ṣé nítorí advert yẹn ni mọ́mì ṣe ní kí n wò ni. What the man wife did is so wrong. Why share her noodles? What for? Some women don't know what she's capable of doing to her because of Baba Arúgbó tí wọ́n bá pa ẹ́ dànù. Ẹ wo, mi tiẹ̀ mọ̀ nǹkan tí mo lè sọ sírú ọ̀rọ̀ yẹn. Like kílẹ̀ ń jalè, kílẹ̀ ń as in I don't understand like kílẹ̀ ń jalè. Mọ́mì kílẹ̀ ní kí n wá sínú inbox báyìí ní ìsìn tẹ́ ẹ fi mọ́mì fẹ́ wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ distract mi ni o. Ẹ mọ̀ọ́mọ̀ fẹ́ distract mi ni. Kí ló wà nínú inbox mi tẹ́lẹ̀ kí n lọ wò nínú inbox báyìí. Ẹ wo mo ti ní flu jàre. Ẹ wo ẹ fi wèrè sílẹ̀ jàre. Àwa ò sí nínú support pé kẹ́ ẹ máa da ìdàkúdà orí burúkú káàkiri o. Bá yín support ẹ o. We are not in support of that. Ṣé yẹ yín bẹ́yẹn? We will never be in support of it. We can never ever be in support of that. Someone said, has anyone been to Nude Beach before? Go in and see different types of noodles. Wọ́n ṣe èrè ni ẹ má má dá wọn lóhùn. Ṣé no bóyá rò bóyá ìgbà tó ti ṣẹlẹ̀ sí àǹtí bóyá rò bóyá ó máa lọ hàngàrí àwa parẹ́ ni. Ẹ jẹ́ ayé ṣayé ẹ lọ. Ẹ ṣayé yín lọ gidi gan. Kẹ́ gbádùn ayé yín lọ kẹ́ tún rọ̀bù ẹ̀ sí wọn lójú. Eléyìí tó bá possible tó bá fọkọ ẹ̀ sílẹ̀ nínú wọn kẹ́ tún ṣe kíni kẹ́ tún hangi ẹ̀ mọ́. Ẹ kó dáadáa lọ mẹ́n. Kí lẹ́ni sọ? Wàhálà please. Mọ́mí Tádé Yege. Where is our commissioner? I need to níbo ẹ ti fẹ́. Ẹ wò àwọn yẹn ń gbádùn mi ò mọ. Alábìkẹ́ irú iṣẹ́ wo ló rán ṣe ń bẹ̀rẹ̀ lọ́jọ́ Saturday náà? Ṣọ́jọ́ Saturday kan ló ná kó sọ́kàwé ó dà pé jọ Thursday náà kó sọ́kàwé. Irú àwọn ibi tó ti ń kó sọ́kàwé ibẹ̀ kí ló kan rí èmi mi ò mọ nǹkan kan. Mo ti ń lọ nìyẹn mo kàn ní kí wọ́n fàǹtì ní moral support nìyẹn. Ṣé yẹn bẹ́yẹn? Kádẹ̀ sọ fún yín pé ẹ̀yin wèrè mo ti gbé sọ́nà síbi kó lórí ibú tẹ wà lórí social media. Tó jẹ́ pé ẹ máa rọ̀ nẹnu yín bígbà tó jẹ́ pé olórí burúkú yín. Ẹ tí ì ṣe bẹ́ẹ̀ ẹ tí ì ṣe jù bẹ́ẹ̀ lọ. A ní ká wá sọ fún yín kẹ́ kó ṣì dànù torí gbogbo yín lẹ ti ṣe jù bẹ́ẹ̀ lọ ẹ tí ẹ tún wọ́ọ̀sì jàǹtì gan lọ. Kò sẹ́ni tí ó máa ń tì London náà I know her I've known her for God knows how many years. Ẹ̀yin mo ti gbé sọ́nà speaker. Ọlọ́run á jẹ́ kẹ́ gbogbo ẹ̀yin mo ti gbé sọ́nà speaker tẹ́ máa ń rán ẹnu òsì yẹn Ọlọ́run á jẹ́ kẹ́ bó lórí burúkú ọkùnrin pàdé lọ́jọ́ kan. Because àwọn olórí burúkú ọkùnrin àwọn náà máa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ Ọlọ́run jẹ́ kẹ́ bá wọn pàdé lọ́jọ́ kan kán da gbogbo kíní kán dà sórí ìkànnì ayélujára ayé yín ta nìyẹn. Gbogbo ẹnu yín tẹ́ máa ń rọ̀nù yẹn àwọn tó máa ń rọ̀nù ẹnu wọn jù àwọn náà ṣe jù. Àwọn náà ṣe kíni àwọn náà ṣe jù ẹ kó ṣì dànù kẹjá gbọ́nà. Ẹ̀yin oníradàradà òṣì káàkiri máa dàdàkúdà olórí burúkú kiri just to depress and what? Someone says okay. Just to depress and shame a fellow woman like yourself. Stop that nonsense. Tó bá wá parẹ́ àbí tó bá hangi rẹ̀ èrè wo ló fẹ́ jẹ nínú ẹ̀? Èrè wo ló fẹ́ jẹ nínú ẹ̀? Tó bá parẹ́ tó bá hangi rẹ̀ kí ló fẹ́ jèrè yín gan? Kí ló fẹ́ jẹ́ benefit ayé yín? Kí ló fẹ́ jẹ́ ìdùnnú ayé yín nínú ẹ̀? Ẹ̀yin ìka ò bàyé jẹ́ rádaràdà dandan ẹ̀yin játijàti rédèrèdè ẹ kó ṣì dànù jàre. Kẹ́ ṣe kíni kẹ́ kó ṣì dànù. Kí ló fẹ́ jèrè yín? Odò ṣáǹsì mo ti ń lọ jàre. A máa bá yín sọ̀rọ̀ lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Àwọn join. Sister, we love you. Okay? Put on a brave face. Enjoy yourself. Go out and enjoy yourself. In fact, so bad possible, gonna make love tonight. Kẹ́ fucking doko, kẹ́ gbádùn ara yín, kẹ́ mu wine, kẹ́ sùn tí yín. Káwọn tó ń ṣorí burúkú kan máa ṣorí burúkú. Gbádùn yourself. Ó gbádùn yourself. Èmi nínú wọn lè ṣí tán bá ṣíra wọn lẹ sílẹ̀ bẹ́yẹn. Ilé ayé máa bàjẹ́. Ẹ rò bóyá ilé ayé fẹ́ fọ́ ni. Àwọn olójú kóòkì, àwọn olójú fọ́ńtẹ̀ ibi abẹ́ kóòkì tẹ́ pé àwọn náà máa kọ́kọ́ bọ́ síta tó máa sọ̀rọ̀ ẹ kó ṣì lọ jàre. Ìmí nínú wọn gan ṣe lọ́rùn wọn funfun gbogbo ọwọ́ wọn ló dúdú. Ọrùn wọn á dẹ̀ funfun fò. Èèyàn ló dún ọmọ ló dùn tó dúró dáadáa tó dúró déédéé ẹ fẹ́ bá tí ẹ jẹ́.
ẹ pé gbogbo owó tó bá ti fẹ́ bá tèèyàn jẹ́ òdi dandan kí tiẹ̀ náà bàjẹ́ àbó mọ̀ ẹ kó ṣì dànù ṣẹ gbọ́ àti rí kí ni kó wá ṣẹlẹ̀ kí ló wá ṣẹlẹ̀ after that èmi fẹ́ lọ sùn ní ẹ jàre ẹ má dáhùn o àǹtí ẹ lọ sùn ẹ wá ẹ lọ bó bá jẹ́ irú bàbá náà ní tẹ́ ẹ tún lè ẹ tán torí ẹ̀ nà yín ibẹ̀ gangan ni kẹ́ ẹ jókòó sí ẹ bá lè mú ẹni tó because irú ẹni tó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún yàn ọkọ ẹni tẹ irú ẹni tí mi ò mẹ́ni tí yàǹtì ń fẹ́ irú ẹni tó ń fẹ́ tán sẹ́ǹdì ẹ̀ sí yẹn irú ẹni yẹn gan á tún wá show love sí ẹni ju normal lọ ó bá possible kan jọ kára wọn mọ́kànnà lálẹ́ kan tún dúra wọn kó kúkú lè wá ṣe kí ni kó kúkú lè wá fòṣùnlẹ̀ kó kú ẹ kó ṣì lọ ó dàárọ̀ jàre.